seem to take my eyes off of you. Spatially I bite and move. The way you roll that thing, me wanna roll that thing. Baby, let me take a look. Hold up. Ojú kùtùkùtù fomi gbọ́ ìgbọ́jú. Mo sì fẹ́ wo oríta ayé. Bí tí ò bá ti pẹ́ ni ẹnìkan ìpẹ́sẹ̀ àwọn ẹni bí rè. Ìgbà tó kún lé la rántí ọmọ líle. Ìgbà tó kún lé la rántí ọmọ líle. Kò sẹ́ni tẹ̀kútẹ́. Tuwálé kan náà agbára tí ò pariwo. Ìwọ àtàwọn yòókù ẹ máa lọ síbi ìsàlẹ̀ ọjà ń bẹ̀ bí tó ti ń ṣe kíní dẹ́kì ní sáìtì ẹ máa lọ bẹ̀ ẹ máa lọ gbówó lórí támáàkì yẹn ẹ máa lọ gbówó mi wá fún mi ó ti yé tẹ bá débẹ̀ ẹ̀kọ́ bá wọn ṣe bí eré bàtọ́ wá sọ pé orí àwọn yí pé àwọn fẹ́ kórí àwọn yí tán ẹ ṣàrí ṣe kíní yẹn fún wọn. Bóyá wọn láwọn ẹrúkú kan táwọn fẹ́ lò pé bóyá wọn fẹ́ pọ̀ jù ẹ lọ ẹ control àwọn boys ẹ ṣe anybody ẹ ṣàwọn oníṣàkúṣà ẹ pàtẹ anybody jẹ ẹ gbówó mi wá o. Kábà tí wọ́n mọ́ ni. Ayé dá ayé mọ̀. Ajé ọlọ́ ẹ̀yin dá ọ̀gẹ̀dì ṣá. Ẹni wọ́n wá sí ká máa jẹ ni. Ìgò ọlọ́. Ẹ̀yin ayé tí wọ́n wá sí ká máa jẹ ni. Ibi gbogbo ló gbalagbara. Ọmọ ọ̀lẹ́ la yóò gbà. Ṣé ẹ̀yin tàbá wá débẹ̀ yẹn? Bàbá rẹ̀ wọn níṣẹ́ ń sìn. Àbí a máa jẹ́sẹ̀ yẹn. Tàbá débẹ̀ tó bá sọ pé ó ní òun yí. A máa gún wọn. A máa ṣá wọn. A máa gé wọn. Ẹ̀yin guys. Ẹ̀kọ́ díẹ̀. Ẹ̀kọ́ díẹ̀. Ọgbọ́. Anybody tó bá lọ rú. Lálẹ́. If you die, go call her. Obìnrin. Ta ló kàn? Ikú ayé ni torí ikú ayé ló fojú di ikú ọ̀hún ó sì ti di dandan kí ó kú. Ikú ayé. Can't seem to take my eyes off of you. Spatially I bite and move. The way you roll that thing, me wanna roll that thing. Baby, let me take a look. Oh Lord, me want all the girls in the whole world. I know what I'm doing is so wrong. Dúró kílé lé ẹ̀ ọ̀gá àgbà ọ̀gá wúrà ẹ̀wù kíní ni Kí ló dé? àgbà ọ̀ kílé lé yìí. Ọjọ́ ní farabalẹ̀ ó tún ti gbé sí ẹjọ́ mi. Kí ló rí sí? Kí ni wọ̀ rí? Ṣé wọ́n náà rí? Wà á sọ̀rọ̀ ebúkú ni ẹni àgbà àwọn ẹ̀sọ́ fẹ́lẹ̀ sẹ́wọ́ èrè lé ni. Sọ́ọ́dí mú kátá tó kò lé ni. Kí ló rí bíìsì? Tí ẹ tó wọ ẹjú lẹ́rù bá ẹ. Wà á olórí ibùkún náà tó ní ẹni. Tẹ́rù bá ti ń bẹ̀ ló fẹ́ máa ṣe fùràpàpà bóyá kó kọjá sínú ilé ìyá ẹ̀ o. Ikú ẹjọ́ ọmọ ẹrúkú Ẹ̀fà. Irú 15. Ṣé gbogbo àwọn tọ́lẹ̀ ní ara ni? Oyè ò ní jágbá, ó mọ̀ sí lójú fìdí. Kí ló ń ṣẹlẹ̀? Bólógì ní bá gàgà, ojú àtólé, àtòkò. Ikú ayé.
ikú ayé ikú ayé padà kú.